òtótó fẹ́ni tí òmìnir gbè tí ọ̀mọ́ gbọ́, ṣùgbọ́n àtẹni tọ́mọ̀ gbọ́ àtẹni tí ọ̀mọ́ gbọ́ gbogbo wa ló wúlò fún òdodo ọ̀rọ̀ bitter truth. tó o bá dá wà nínú ìgbéyàwó tó wà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá ń ronú kì í sọ irú èrò tó yẹ kó òun máa rò. òtótó ni o. When you are alone, mind your thoughts. Kí ló ń rò lọ́kàn? ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ó mọ̀ wípé àká pé mo ti mọ̀ ni. nígbà tó dá wà nìyẹn o, bóyá nǹkan kan ò lọ déédéé dáadáa láàrin òun àtọkọ. bàmọ́ ti fẹ́ bọ́bọ́ iṣẹ́ alágbájá ní ìbàdàn fẹ́. ó ṣeé ṣe kó jẹ́ pé àánú Ọlọ́run ti fẹ́ sọ̀kalẹ̀ sínú ayé wọn. a wá mú èrò ọkàn rẹ̀ tó ń rò yẹn, a wá fi bà àánú Ọlọ́run tó ń bọ̀ nínú ayé wọn jẹ́. ṣọ́ra fún èrò ọkàn rẹ nígbàkigbà tó o bá dá wà. máa ro rere, máa ronú nípa yóò sì dára léyìí tó jẹ́ kó sì máa dára. àwọn òdodo tó korò tó o bá wà láàrin ọ̀rẹ́, láàrin ọkọ àtìyàwó, ẹ̀yin ọkọ náà ẹ máa ṣọ́ra fún èrò ọkàn yín o. ẹnìyàwó tẹ́ ẹ ti lògbó tàbí tẹ́ ẹ ti ìjọdún kan lọ, ẹ ti rẹ́ni tó dáa jù lọ. ìgbà yẹn lẹ máa wá rí àwọn àléébù rẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe jókòó yẹn ẹ̀ ń ronú, ẹ̀ ṣọ́ra fún èrò ọkàn yín. ẹ jẹ́ ń bọ́ sórí ìkejì. ahọ́n wa ẹ jẹ́ á máa ṣọ́ra fún o nígbàkúgbà nínú ìgbéyàwó. kí là ń sọ jáde síra wa? ṣé ìran yín rarú ẹ̀ rí ni? jọba mi ti wíńdò yẹn tí gíláàsì yẹn bá fọ́, wàá sanwó ẹ̀ o. ọkọ ló ń sọ bẹ́ẹ̀ fún ìyàwó. ìyàwó náà wá ń sọ fọ́kọ pé kí ló ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá fowó lẹ̀ ní jẹun, èló lẹ fílẹ̀, èèló gan lẹ fílẹ̀ tẹ́ ń pariwo. àṣé mo ti wá pẹ́ jù ni? àwọn ahọ́n wa nígbà míì ó ní í ṣe nínú ìgbéyàwó. ọ̀nà ìgbà bára ẹni sọ̀rọ̀ ó ṣe pàtàkì. òdodo ọ̀rọ̀ tó tún ṣòro sọ nínú ìgbéyàwó ni pé bọ̀dá tó bá ń bínú jù, àǹtí tó bá ń bínú òdì, tí kò ṣọ́ra fún ìbínú, ó lé o kírú ìgbéyàwó bẹ́ẹ̀ ó tó rẹ́sẹ̀ walẹ̀. bọ́ ọ bá ti lè bínú ju ọ̀rọ̀ kékeré, bẹ́ẹ̀ bá wa kò sẹ́ni tí ò ń bínú, tó bá bínú mọ́ níwọ̀n. ṣùgbọ́n ìbínú yẹn má jẹ́ ó dáríwó, má jẹ́ ó dá sọ. ẹni tí ẹ sì ń bínú sí náà kó tètè mọ̀ pé ìyẹn ń bínú sí mi, ọ̀dà kí ni mo ṣe, èmi ò rò bẹ́ẹ̀, kò le tó bẹ́ẹ̀, ṣùgbọ́n kí wàá lóye mo ṣe ní ìsìn, kí ni mo tí ì sọ, kí ni mo tí ì ṣe, àyè lẹ́mọ̀ jàre, wàhálà yìí tẹ̀ ti pọ̀ jù, mo kábàámọ̀ pé mo fẹ́ yí o. gbogbo ilé ò lè jẹ́ kí ìgbéyàwó dùn o. bọ́ ọ bá sì wà nínú ìgbéyàwó tàbí tó ò tí ì wọnú ẹ̀ gan, tó ẹjọ́ ń ṣe ọ̀rẹ́, ṣọ́ra fún wà tó mọ̀ wù. bitter truth ni. obìnrin mi àtọkùnrin mi wọn ò ní ìwà tí obìnrin fi lè gbélé ọkọ àbí tọkọ lè fi níyàwó ńlé. ṣọ́wà ẹ, ọ̀rẹ́ ìyàwó rẹ dé òun kanra, ẹbí ìyàwó rẹ dé òun kanra, ẹbí ọkọ rẹ dé ò bá wọn ṣe òun kanra, ò mọ̀ bẹ́ẹ̀ sè, ò lè fọṣọ ọkọ. gbogbo eléyìí náà kò dáa, kó o sì ṣọ́ra fún wàhálà fífà ní gbogbo ìgbà. ìwọ nìkan wọ́n wàá fẹjọ́ rẹ sùn, sùúrù ò sínú ayé rẹ. ṣọ́ra o bọ́ ọ bá ní ego, pàápàá jùlọ ọkùnrin, ìgbéraga, ó fẹ́ jẹ gàba, èmi ló lórí ilé, ètí ń bá sọ lẹ abẹ́ gbọ́dọ̀ gé, ètí ń bá sọ lẹ abẹ́ gbọ́dọ̀ ọjọ́ ṣọ́ra, torí pé ẹnìkan yìí gbọ́n tán o, ẹnìkan yìí gbọ́n tán, fìmọ̀ràn ìyàwó ṣe fi tọkọ ṣe o. kẹ́ ẹ tó ṣe nǹkan kan láàrin ara yín tí ò bá lábò sínú, ẹ sọ fúnra yín, torí pé oníkálukú pẹ̀lú ọpọlọ àti ìmọ̀ràn tọ́nà ọba mi fún.